bùṣebùṣe ọmọ Adams Abídèmí ọmọ Kẹ́hìndé ni mo ké sí èjìrẹ́ ara ṣokùn mo ní ó sáré tètè kó wá gbóhùn ẹnu mi Abídèmí mo ní òkú àdùn ọmọ Kẹ́hìndé mo ní òkú wá ṣeyẹ mo ní òkú oríire tó ní o ẹ bá ń kẹ́dùn jọ bí o ẹ bá ń kẹ́dùn jọ bí o ọmọ méjì ló ń ṣọjọ́ ìbí o ẹ bá ń kẹ́dùn jọ bí Abídèmí o Agúnrégé Ṣàǹtà lèmi jẹ́ olólùfẹ́ rẹ ló ní mákìyọ́ bí ológun ẹrù o Kẹ́hìndé ọmọ nìkẹ́ ní mákìyọ́ bí ọlọ́gbọ̀n wẹ̀fà àfẹ́sọ̀nà rẹ ló ní mákìyọ́ bí ológun kẹ́kẹ́ ó ní báńkì olólùfẹ́ mi ó ní báńkì adé mi ó ní Agúnrégé báńkì olówó orí mi ó ní báńkì adé mi tó ń sọjọ́ òbèrè òní o aya rẹ ní àsọdúnmọ́dún ó ní àsọṣùmọ́ṣù ó ní ìgbà ọdún kan ló máa ṣe lọ́lá Elédùmarè ọba ó ní òní wá fọdún yìí ṣàṣemọ́ láṣẹ ọba mi Èdùmarè ó ní báńkì ọmọ Kẹ́hìndé mi ó ní báńkì èjìrẹ́ ara ṣokùn ó ní báńkì wíníwíní lójú orogún ó ní báńkì èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí òbẹ́ kìsì bẹ́kẹ́ṣẹ́ ó bẹ́kẹ́ṣẹ́ sílẹ̀ alákìsà ó sálákìsà dorí gbá aṣọ ẹ̀ẹ́dúnjọ bí aya rẹ̀ ló ní mákìyọ́ bí ọlọ́gbọ̀n wẹ̀fà ó ní sáré tètè mú ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ Adams mo ní òtẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbóhùn ẹnu mi máa gbọ́ bí mo ti ń gbá láwọn bàbá tó bí ọlọ́mọ lọ Ìjẹ̀bú ní ìṣẹ̀lẹ̀ ilé ọmọ Ìjẹ̀bú ọmọ Dúrúmọ̀sùn ọmọ Adúrúmọdé ọmọ Adúrúmọ̀sùn pẹ̀lúyẹjẹ ni mo ké sí ọmọ Adúrúmọ̀sùn ọmọ Adúrúmọdé ilé ọmọ ẹlẹ́dì yóò gógó màgà ilé ọmọ ẹlẹ́dì yóò gógó ọmọ Adúrúmọ̀sùn ọmọ Adúrúmọdé mo ní òkú ọdún ọmọ Adúrúmọ̀sùn pẹ̀lúyẹjẹ nílé bàbá tó bí ọlọ́mọ ṣebí kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni nínú àwọn bàbá rẹ ìran Ìjẹ̀bú nínú owó dọ́là kẹ́yìn bókó tó kówó dé nínú àwọn bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ Ìjẹ̀bú ilé ọmọ Ìjẹ̀bú ọmọ eré nìwà mo ní òkú ọdún ọmọ Adams mo ní òkú oríire tó ní o ọmọ nìkẹ́ Kẹ́hìndé ló ní kí ó ní báńkì ọkọ mi ó ní òtí wá sọdún ọdún èyí ó ní ìfẹ́ mi ò ní fọdún yìí ṣàṣemọ́ lọ́lá Elédùmarè ọba aya rẹ̀ ní happy birthday to you ó ní ìgbà ọdún kan ní.